Dara ni ó ṣe bá fẹ́ bá kọ̀ ó ayọ̀mọ́ ni ó ṣe àkúnlẹ̀yàn ládàáyé bá kò yẹ kó dógún kò yẹ kó dìjà o kò yẹ kó dọ̀tẹ̀ o bí rèé o àkúnlẹ̀yàn ládàáyé bá ronú jinlẹ̀ dáadáa. Láàrin ìtọ́jú ṣé mo àfòrí sára rẹ̀. Àlàkọ́ ẹ̀ka kan lórúkọ mi. Bí n bá fẹnu sọ bí àkókò ní ti akú. Àkókò mi ò ní gbòdo, mo mú gbé orí bí fara. Mo kọ̀ wá fara wọn ni. Mo ń bọ̀ láìpẹ́. Lọ́dọ̀ ta ni kékeré rẹ̀ parí kékeré kó má jẹ́ kó àgbà ilé ọgbọ́dọ̀ jẹ́ kó mọ̀mọ́. Ṣé ti ṣe ó ní lọ láàrin ilé ìfarapa? Bẹ́ẹ̀ni. Ìjọba ìmọ̀ rẹ̀ ló lẹ́yìn. Kí a lè ṣẹlẹ̀ sára náà ni. Alákọ̀ọ́lé níbi o. Má fẹ́ bá kọ̀ ó Dara ni ó ṣe bá fẹ́ bá kọ̀ ó ayọ̀mọ́ ni ó ṣe àkúnlẹ̀yàn ládàáyé bá kò yẹ kó dógún kò yẹ kó dìjà o kò yẹ kó dọ̀tẹ̀ o bí rèé o àkúnlẹ̀yàn ládàáyé bá ronú jinlẹ̀ dáadáa ni a ò bá ṣe jẹ́jẹ́ kálábà ronú jinlẹ̀ dáadáa ni a ò bá ṣàgbéjẹ́ mọ́ wọn jẹ́rí gbẹ̀yìn ọ̀rọ̀ o jẹ́rí bí ọ̀rọ̀ já sí kò sóhun tá a ṣe ní kọ̀kọ́ o á padà tún ayé rí má ṣe lógun má mọ́ o á padà tún. Ọ̀dúndún ló ní ọmọ lè dùn, àlọ̀lọ̀ ló ní ọmọ lè fọhùn, alánú ìfọ̀hùn ní ti gànà, tójú ti mú lejò fi ń bọ̀ kan, kọ́lu kọ́hàn kì í rójú kó tó pàṣọ rẹ̀ kúnlẹ̀, ìwà náà alágbẹ̀dẹ kì í rójú kó tó sẹ́kù, àpòkú àtàlẹ̀ kì í ní ti ojú bolẹ̀. Lọ́jọ́ tá a bá pààrọ̀ ọjọ́ náà ní gbà ìtú rẹ̀. Kòró ojú mi mẹ́rí. Èèyàn nínú ẹ̀bọra
ẹbọra nú èèyàn ṣé èèyàn lè pé èèyàn rí eléyìí báyìí nísìnyí púpọ̀ wọn ọ̀rọ̀ mọ́ ẹnìkan náà ló sì gbé yìí létí ọmọ pè yàwó tó wọnú ogi mo rí ọ. èèyàn kì í rí mi mọ́ wò rí mi mọ́. mo dáná. èmi rẹ̀ níṣẹ́ pàtàkì láti ṣe. mọ̀jà pàdé mọ̀jà sísá o mọ̀jà sísá o mọ̀jà sísá o mọ̀jà sísá o jẹ́jẹ́ mi mo lówó jọ ọ̀sẹ̀ jẹ́. Baálé, ẹ káàbọ̀, ẹ kú ìrìn, kẹ́kọ̀ọ́ ọ̀pọ̀ bálá, tí yóò jọmọ ejò lọ́nà. Ẹ jẹ́ wá jókòó, kẹ́ ẹ fa mọ́lé. Kò mọ̀ sẹ́ni ó mojú rìn, bí ò séèyàn tó mú kọ̀ǹgó ẹ̀ lọ́wọ́. Ta ló mojú okùn? Bí ò sẹ́ni ó so ẹ jẹ́ fara yín balẹ̀. n ò fìyàwó lé débi tí wọn ò retí ẹni kí mi káàbọ̀ bẹ́ẹ̀ sì ni ẹni tí ò rán mọ lọ́jà kò lè retí kọjá ò rán mọ padà sílé. Kò dìgbò bá rán mọ lọ́jà kọjọ́ tó rọmọ padà wálé tíyà rẹ̀ bá ti sàsọ́lẹ̀ lọ́jà kan. àsánlẹ̀. Mo mọ̀ pé yóò ti lọ torí eré tó ti ń sá látàárọ̀. Ó jẹ́ fara lélẹ̀ bóyá èmi rẹ̀ lè fara yíra. Ààrẹ ìsáfara. Máa fẹ́ bá kọ́ AREMO. ìfúnkàgìrì èmi ta po. Máa fẹ́ bá kọ́ ọmọ ni ó ṣe àkúnlẹ̀ yan ládàáyé. Kò tó ìyàwó rèlé ọkọ rẹ̀, bò bá ti ya ẹ̀jẹ̀ á lọ, bò bá ti ya ẹ̀jẹ̀ á lọ, Adéjọkẹ́ lòún ṣe ìyàwó ọba ìlú wa. Orí mi kẹ́ ẹ bá ń bẹ, ẹ̀dá mi kẹ́ ẹ bá ń bẹ o, kórì ó sì mí débẹ̀, mò ń fẹ́ ilé ọkọ sọ mí jùlé wa. Kórì ó sì yọ̀ débẹ̀, ẹ̀dá ó sì yọ̀ débẹ̀, ẹ̀yìn ìyàwó ní mọ̀ ẹ̀mí ìyàwó alábìyamọ. Wèrèlèwè ìyéyè, wèrèlèwè ìyéyè, kódekóde là ń ta, kò tó ìyàwó rèlé ọkọ rẹ̀. Máa fẹ́ bá kọ́ kádàrá ni ó ṣe. Máa fẹ́ bá kọ́ àyànmọ́ ni ó ṣe. tí ń ṣògùn délé kọ́ ló ń sajá ẹ̀ ohun tó ń sata ò sọ̀rá. n tó ń ṣẹrú kọ́ ló ń ṣolówó ẹrú n tó ń ṣe bàbá mi kọ́ ló ń ṣe èmi torí pé n tí ń ṣe wọ̀fà kọ́ ló ń ṣe ìwẹ̀fà. Kábíyèsí ń ronú ìyàwó tuntun tí wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀ lèmi ń ronú àlejò jọ̀gọ̀dì tí mo gbà. ọmọ ti fẹ́ sọra rẹ̀ dálejò pàtàkì mọ́ mi lọ́wọ́. Mo
kó tèmi. Ṣé kí ni jọ̀gọ̀dì? Irọ́ o, ìwọ kí mò ń bá wí o, èmi ń ronú ayé tèmi ni o. Máyè mi ò ṣe dalẹ̀ ní rò o, èmi ọmọ aláìlẹ́nìkan tí n ò léèyàn. Ó ní mi. Olóòlé èèyàn. Ṣé nítorí pé wọn ò tí kì í bí mo ṣe jẹ́ hàn? Adédìméjì. Olúwa mi o. Èwo lolúwa mi tó ń ṣe báyìí? Ọ̀sákànràn lórúkọ mi. Ìránṣẹ́ ni mí láti inú ibi. Mo wá láti wá pọ̀ lára. Mo fẹ́ yàn lọ́rẹ̀ẹ́ mi. Irú ọ̀rẹ́ kí tún wá ní? Ọ̀rẹ́ mi ní bá ní pinlẹ̀ ọ̀la. Ẹbí ẹni ní bá ní nà. Tó bá di lọ́la, mo ń bọ̀ láti wá jẹ́ àlejò pàtàkì níbi ayẹyẹ ìgbéyàwó bàbá rẹ̀ tó jọba. Yé, àlejò bó tún wá ní? Wọ́n bẹ̀rù. Alẹ́ ni wọ́n fi wá. Èèyàn kan kò sì lè rí mi. Inú ìyẹ̀wù ẹ náà ni wọ́n wà. Ìwọ nìkan ló lè rí mi. Mo kọjá àyè mi po. Ta ni wọ́n rò tèmi fún báyìí? Àgbàlagbà ewúrẹ́ abinú tolú, àgbàlagbà àgùntàn àdìwọ̀rọ̀ lọ́rùn, àtúngbẹ̀lórókò sun wá, ọ̀rọ̀ tí bá ń polóko lẹ́kún, ẹ̀rín làpàrọ̀ fi ń rí. Iná ní ìdí ọ̀wà, ó sunkún mọ́jú, ìjọ tí ìjì mèrè bá fojú kéyà mọ́pọ̀, ìjọ náà ní ń datọwọ́ rẹ̀ lẹ̀, ọba lẹ́jú ìgbé, kú oríire ìyàwó tuntun, àwọn ẹyẹ retí ẹ̀jẹ̀ rẹ̀ o. Ilé ọlá, ìyá mi sì mí débẹ̀ tán, ó pẹ̀yìn dà. Orí mi, ẹlẹ́dàá mi, má jẹ́ ilé ọlá ó yọ̀ mí ṣubú. Orí mi àpérè, ẹlẹ́dàá mi wẹ̀yìn wò. Dákun dábọ̀, wá sọlé yìí dilé mi. Kábíyèsí. Ilé ọlá níbi tó wà. Ọjọ́ ọ̀la lọ́wọ́ yìí. Mo fẹ́ kó fọkàn rẹ̀ balẹ̀. Ní dídé tó délé ọlá yìí, ilé ọlá ò ké fún ọ̀tẹ̀ ni. N ò ní jí ó pé gbá débi tó gbà tán. Ògbẹ́ ilé ọlá ò ní gbé ọ. Gbogbo ọmọ tí ń bẹ nù rẹ̀ pátá, èmi kábíyèsí ló fún un. Àmọ́ rẹ̀ ó sì làmì wọ́n làkà, wọ́n lápá káàkiri àgbáyé. Sáàárọ̀ ìyá rẹ̀ mọ́ ọ ti gbọ́. Àdèjọpọ̀ wọ́n ní mèmí sun àlejò, ẹ̀sìn sun àlágbódógbó. Bíyàwó ọ̀sìnkín fi ń sọkọ ẹ̀ lójú yàjòyàjò, òun sílé lójú yàjòyàjò, àbí ọmọ tó dúdú bíi kóró sí òdòdó kò ní gbà sí rẹ̀. Ṣé téyín funfun ọ̀rẹ́ mẹ́ta sọ ni? Àbí dúdú rẹ̀ tó gúnrégé? Wọ́n ní bóbìnrin bá dá tọ́ rẹ̀ wà, wọ́n á ní àbẹ́ẹ̀rí ojú rẹ̀ sì gúnrégé, ọ̀rẹ́ wà, ó rere kété bí èrè. Ẹ̀yìn ọkùnrin kò lọ́nà tó ní àrùn. Ilé ìwé ọba jáyà sí jálè ẹni. Ilé ọlá tó wọ̀ ìjẹgbẹ̀lẹ́ ti tọwọ́ bèsò fún ọ. Èmi ń sọ bẹ́ẹ̀. Ń bọ̀ náà.
kádàrá ni ó ṣẹ bá fẹ́ bá kọ̀ ó àyànmọ́ ni ó ṣẹ àkúnlẹ̀yàn ládàáyé bá kò yẹ kó dógún. Mọ́lẹ́wà mọ̀ ń bọ̀ rẹ̀. Kò yẹ kó dìjà o kò yẹ kó dọ̀tẹ̀ o bí èyí o àkúnlẹ̀yàn ládàáyé bá. Àwọn Yorùbá bọ̀ wọ́n sọ wípé tí wọ́n bá ti rí Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní máa ń dà. Mo lọ́rọ̀ kan nísàlẹ̀ ọkùnrin tí mo fi bẹ̀rẹ̀ sí. Èmi náà rí bẹ́ẹ̀. Kí ló tí àyà rẹ̀ wá ń lo òkè tó ń lọ ọlẹ̀ báyìí? Lórí ọ̀rọ̀ Àrẹ̀mọ Adédìméjì rẹ̀, Kí ló ṣe Àrẹ̀mọ Adédìméjì? ó ṣe ń bí mi nìyẹn. Ó ti ń jọ bíi pé mo ti fẹ́ máa di èpo ẹ̀gúsí ní ààfin. Ló di pé tí n bá lọ sáàfin tí mo béèrè Àrẹ̀mọ, wọ́n máa sọ fún mi pé kò sí láàfin. Bí bá wá jàjà àárẹ̀ rẹ̀, bí kò máa lejú mọ́ mi. Bí ò lejú, ó sọ fún mi pé kí n mọ ọ̀run ilé náà, wípé òun ti fẹ́ rí ní sàkání òun rárá. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ni ò yé mi o? Ṣé o ti rí, ṣé o ti bí? Pé kí ni? Ó bí léèrè ni gẹ́gẹ́ bí obìnrin. Ó bí bóyá ó sì nífẹ̀ẹ́ rẹ àbí ò nífẹ̀ẹ́ rẹ mọ́. Kó má fà àkókò rẹ ṣòfò torí ilé obìnrin ò pẹ́ sùn. Ohun tó ní pé ilé obìnrin ò pẹ́ sí i. Ó yẹ kí n bí bóyá a ṣe ń fẹ́ra àbá àfẹ́ra ẹni mọ́. Torí báwọn ọkùnrin pọ̀ ń ta tí wọ́n ń jẹ nìfẹ́ kọ mí. Kí n mọ̀ bóyá ó sì fẹ́ bá mi ṣe àbí kò bá mi ṣe mọ́ tàbí kí n máa lọ́ lọ mi. Wò ó, bí ogun ò bá kó ilẹ̀ ibì kan, ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Bí ẹ bá sì mọ̀ ṣe tí ó jọ wà láàrin, ọ̀rọ̀ náà ni ó tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Bí ò bá sì ní sí ìyànkan mọ́ láàrin, ọ̀rọ̀ ni ó tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Àfi kó bí o. Àfi kó bí o. Kó má fà àkókò rẹ ṣòfò. Kí n bí. Kò yẹ kó dìjà o kò yẹ kó dọ̀tẹ̀ o bí èyí o àkúnlẹ̀yàn ládàáyé bá abárodú jìnlẹ̀ ẹ̀dá. Lónìí tí mo rí ọ, yóò dá kí n sọ nǹkan tó wà lọ́kàn mi fún ọ. Mo ń gbọ́. Ká tẹnu ọ̀sà fún ikú. Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ pé ipò wo gan mo wà lọ́dọ̀ rẹ̀ torí pé bí n bá wá sáàfin tí mo béèrè ọ wá sọ pé ò sí láàfin bí n bá wá jàjà rí ọ ọmọ lejú ni bó o lejú ọ lè mi dànù pé kí n mọ rẹ lè wà kí ló dé kí ló ṣẹlẹ̀. Kí gangan ni pàtó àjàrò máa sọ ètò ìṣe látàárọ̀. Ìbéèrè mi gangan ni ó pé ṣáṣe ń fẹ́ra àbá àfẹ́ra wa mọ́. Ẹran tí ò yé ọwọ́ bẹ̀. Ìdáhùn sí ìbéèrè rẹ rọrùn dáadáa. Lọ́dọ̀ tèmi ń fẹ́ ìwọ ọmọlẹ́wà. Èmi o ọmọ ọba Adédìméjì mo fẹ́ ìwọ ọmọlẹ́wà. Bọ́ bá wá rí bákan lọ́dọ̀ tiẹ̀ o bọ́ bá wò pé a fẹ́ra mọ́ ọ̀dọ̀ rẹ nù. Bọ́ bá sì wò pé à ń fẹ́ra ọ̀dọ̀ rẹ náà ni èyí tó bá wù ọ́ ní í ṣe. Yóò bá wùn mí Àrẹ̀mọ ní tó bá wùn mí lẹ́nu ẹ̀. Mo ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣe fún mi ó sì ń bí mi pé èyí tó bá wùn mí bíi ti bò. Ọmọlẹ́wà pé ìbéèrè sì kù àbó ti tán. Èyí tí mo wá sọ kalẹ̀ ń kọ́. Mo ti fún ọ lésì. Ọmọ yára fún. Àrẹ̀mọ. Níbi ìṣòro yìí yóò dáhùn ilé báyìí yóò tó kí n wo ilé báyìí. Kí ló fẹ́ máa fẹ́ ra mi ni? Yóò bá ń dá fún ọ ó ṣe oríire
dákun súnmọ́ mi ní. Mo fẹ́ fi ọ́ ṣe iṣẹ́ amí kan ni. Ó sì dá mi lójú pé ó jẹ́ iṣẹ́ ọ̀hún tó bí mo ṣe fẹ́. Ìdánwò kan ni mo fẹ́ ṣe fún ọmọlẹ́wà, àfẹ́sọ́nà mi. Bí ó bá wá yege, bí ó sì ní yege, èyí ò kù sọ́wọ́ orí ẹ̀. Lótìtọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ dé odò okùn mi, ṣùgbọ́n wọn wá fẹ́ jẹ́ ó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Èmi ò mọ̀ ṣe bíi pé n ò nífẹ̀ẹ́ rẹ̀. Èyí tó wá jẹ́ pàtàkì tó ṣe fún mi ni pé jí ó yè pé n ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Mo fẹ́ mọ irú ìfẹ́ tó ń gan ní sí mi. ọmọbìnrin àmọ́ kí ni nǹkan tẹ́ fẹ́ gbà níbi tẹ́ máa dá olólùfẹ́ yín wò tẹ́ ẹ tó nígbàgbọ́ nínú rẹ̀ dípò nífẹ̀ẹ́ yín. Torí n tó dúró mọ́ kínní ọ̀pọ̀ díẹ̀ ṣùgbọ́n kò le. Gbogbo bí àwọn omidan ẹgbẹ́ yín yòókù bá ṣe wá ń sọ láàrin pa tí wọ́n ń sọ nínú bí wọ́n bá ṣe ń lu ọ̀rọ̀ pónpó má jẹ́ kí ti tèmi òdì. Máa bọ̀ mí gbọ́ dé máa mọ̀. ó dà olúwa mi kò sí ṣòro ní ìṣiṣẹ́ fún iṣẹ́. Yóò bá ń dáa fún ọ. Ọmọ sálé wá yọ̀yọ̀ àwọn bá mi rẹ̀ ń kọ́ lọ́dọ̀ bá ń kí wọn bọ́ bá dé ní ilé ọ̀dọ̀ yìí. Kádàrá ni ó ṣe bá fẹ́ bá kọ́ ó ayọ̀mọ́ ni ó ṣe àkúnlẹ̀yàn ládàáyé bá. Ọmọlẹ́wà, mo fẹ́ kó mọ̀ pé tó o bá ṣe kókó tó o ṣe pàtàkì tó o wù mí kíjúkíjú dòkun mi lọ́wọ́ kò ní débi tó wà yìí. Ibi tó dìde ọba fi ṣẹ̀dá ẹ̀ sùn sílẹ̀. Ọmọlẹ́wà, ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà. Ó ní tí Ṣàngó rí lára kìnìún kó tó wó mọ́. Ó ti wu ilẹ̀ kó bí ọ̀pọ̀ ìlú tó kò sẹ́ni tí mo fẹ́ràn ni. Ọmọlẹ́wà, mo fẹ́ fẹ́ ọ ni. Orí adé fẹ́ fi ọ ṣaya. N ò gbẹ́sẹ̀ lé ọ, mo fẹ́ fi ọ ní Sulọ́kàní ní tìlù tìfọn tó bá fẹ́ bè. Tó jẹ́ pé lágboolé yín wọ́n mọ̀ pé èèyàn pàtàkì lọ́fẹ̀ẹ́. Lákọ̀ọ́kọ́ tó o bá jẹ́ mi níhò tí ìyá àti bàbá rẹ̀ fọwọ́ sí ẹṣin funfun kan ní ìránṣẹ́ sí ọ́n bẹ̀. Mo fẹ́ kó o fẹ́ mi. Àbí kí lórí sí tí mo wí? kábíyèsí tó tó ṣe díẹ̀ àwọn àgbà náà lè sọ pé ọba àbálẹ̀ rẹ̀ kò àṣẹ tí ọba bá sì pa kò ṣe é gbà kò ṣe kù. Owó láti dáyà ọba. Inú mi dùn dájúdájú nínú ọ̀dẹ̀ olórí mi lẹ́ẹ̀kan sí. Lọ́ọ̀dẹ̀ tí n bá fi ọtí lù ti fún lọ́ọ̀dẹ̀ yẹn tán ó bì bí ọ̀sán ó bì bí òru. Ọmọ yọyọ ń lé aládé ọmọ ìwọ́n lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ gbé. Wọ́n ṣèlérí fún ọ pé ní jí o pé gbàdébi pọ̀ gbàgbọ́n. ń bọ̀ kó o lè mọ̀ pé ìwọ̀n fẹnu sọ ọ wà lọ́kàn mi. Mọ́wọ́ rẹ wá. Bọ́ọ̀ bá délé fi hàn àwọn ìyá àti bàbá rẹ̀ kó o lébi mọ̀ fi sí ọ lọ́wọ́. Wọ́n ṣàlàyé fún ọ dáadáa. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. Mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. Mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere.
àpèkẹ́ ọ̀rẹ́ mi. nǹkan tí ọmọlẹ́wà ṣe tí gbogbo yín ń bulé lórí èmi náà lè ṣerú ẹ̀ o. ìwọ náà lè ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni. ṣé ké bí dédì méjì ṣe ní bàbá rẹ̀ forí tẹ́lẹ̀ tí adéṣèwà náà sì fọwọ́ sí ìwọ náà lè ṣe bẹ́ẹ̀. èmi náà lè ṣe bí ọ̀rẹ́ mi ta nílé olóògùn ó kálukú náà kan ọ̀rọ̀ rí mọ́ ni sórí àyè ilé ọlá pín sí báyìí ni àyè kékeré báyìí ni sórí tó bá ti wá fẹ́ fi léèyàn lọ́wọ́ kéèyàn tètè gbá ni o téèyàn bá ti gbà yóò di tẹni ẹlẹ́ni. mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. ẹ̀yin àgbààgbà ọjà yẹn ọjà yìí dáadáa kẹ má jẹ ọjà ayé tún. ẹ̀yin àgbààgbà ayé ọjà yìí dáadáa ẹ má jẹ ọjà ayé. kábíyèsí bàbá àdèdè méjì balẹ̀ ṣé kò sí. ẹnìkan ọ̀rọ̀ kan ni mò ń gbọ́ tí ń jà láàrin mo wá pé kò lè rí bẹ́ẹ̀ torí mi nígbàgbọ́ náà bàbá tó bí mi lọ́mọ pé mo lè ṣe bẹ́ẹ̀. kí ni a pé mo ṣe àbí. lórí ọ̀rọ̀ ọmọlẹ́wà ni wọ́n fẹ́ ẹ̀fẹ́ náà kẹ́kọ̀ọ́. ọmọlẹ́wà ẹ̀wọ̀n bẹ́ẹ̀. ọmọlẹ́ ọdún. bọ́ọ̀lù ọjẹ́ sí ọ kí n tiẹ̀ pẹ̀lú ìyàwó mi má tẹ̀sùn awọ erin ni ẹnìkan ìtẹ̀sùn ọmọlẹ́wà ilé ẹdún jọ bí ìyàwó mi ni o ìlẹ̀kẹ̀yùn mi sì ń bẹ lọ́rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńlẹ̀ wọn wípé aya ọba ní ẹnìkankan ò gbọ́dọ̀ débẹ̀ àtìyá àti bàbá ẹ̀ ní ẹ sì mọ̀ mo fẹ́ kọjọ́ lọ díẹ̀ kí n lọ rí ìfẹ́ nǹkan mi wọlé tìlù tìfọn àkàṣe tó bá jẹ́ pé ọmọlẹ́wà kan wù ọ́ fẹ́ tó fẹ́ kí aya rẹ̀ ọba aya mi dókọ kò sí tó burú mbẹ̀ ó lè bọ́ sáàrin ìlú kọ owó bèè tó bá wù ọ́ tí bá ń jẹ́ ọmọlẹ́wà kan fẹ́ ó ti gbọ́ èmi ọmọ ológun kútéré ọmọ àṣàlógún òṣàlèyàn sẹ́yìn gbọ́dọ̀ ṣẹ́kútéré njó sábà gbòbí kútéré ní gborí lọ́rùn ẹni ọgbọ́n. ọmọ àlè tó na párí bí èpo oṣù kí a ní sọmọ yìí. tiẹ̀ tí ìfẹ́ á dàgbà tán tẹ́ ẹ fẹ́ jogún èmi ò pọ́ ọmọ jogún mi o àmọ́ kó ṣe sùúrù kó jẹ́ jẹ́ tọ́jọ́gbọ́n lọ kò ti gbọ́. ó bẹ ìdáná. mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. mojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. ẹ̀yin ọ̀rẹ́ mi ṣé ẹ pẹ́ gbọ́ pé ọmọlẹ́wà kábíyèsí ti kọnu sí ó sì ti jọba ní o. ọmọlẹ́wà bẹ́ẹ̀ ni èmi ò gbọ́n kankan bó o ṣe ń wí ni mo ṣe ń gbọ́ ṣùgbọ́n sọ mọ̀ pàǹbára wa rìn ni oníkálukú mọ̀ rẹ́ mi inú rẹ̀ àwọn làálù. ẹ má lọ ohun tí èsè tèmi mọ́ mi létí aṣọ fún ọmọ nǹkan kan parẹ́ o kódà bẹ́ẹ̀ tí ń sọ gan-an lèmi gan ń gbọ́ torí ọ̀rọ̀ tí èmi àti mọ́lẹ́wà jọ sọ káyìn ni pé dédì méjì ọmọ ọba ń ṣe bákan sóhun fún ọmọ nǹkan kan parẹ́ o kódà mo ṣe ń gbọ́ nígbà àkọ́kọ́ lẹ́nu ẹ̀yìn méjì ọ̀dà kò sí láburú bẹ́ẹ̀ tí wọ́n parọ́ fún ọba mọ̀pẹ̀rọ náà pa ẹ ti ń parọ́ fún yàn ọmọ pẹ̀rọ lòun pa n tó wí ni pé o gbà mí gbọ́ kò sọ́wọ́ mi ń bẹ̀. ẹbí wo bá gbà mí gbọ́ owó kúrò fún ọ̀rẹ́ mi àjọkẹ́ yọ gbà mí gbọ́ tiẹ̀. irọ́ wọ́n sọ yìí fẹ́ mi o nígbàgbọ́ kínní nígbà tí ó sọ pàdé di méjì sí bákan sóhun
sẹ́mi ló sọ fún ṣebí ìwọ náà ló sọ fún ó wá dì sí wa sọ pé o mọ̀ pé ó ti gbà fún kábíyèsí ìwọ náà láàbì má wulẹ̀ parọ́ ẹ̀rọ tí ò bá ti bòyàn lẹ́yìn ẹsẹ̀ èmi ò fẹ́ kéèyàn mọ̀ pa. ẹjọ́ mọ̀ ń pẹ́ ni. ẹjọ́ mọ̀ ni. báńdì irun mọ̀ ṣerun ẹjọ́ mi bẹ̀ ẹjọ́ mi bẹ̀ mọ̀ ṣerun. báńdì rí mi. a ní ọwọ́ ìyá wa ọ̀rọ̀ kan wà tó ta sí mi létí tí mo fẹ́ bá. ṣé o lè. mo gbọ́ pé kábíyèsí fẹ́ fẹ́yàwó mi. dákun bí kábíyèsí bá wá fẹ́yàwó mi ìyún ṣe kàn. kì í ṣe kó ní mí lára o àmọ́ mo gbọ́ pé àfẹ́sọ́nà àrẹ̀mọ adédìméjì ó ní kábíyèsí ló wà wọn kó sì tọ́nà. tó bá wá jẹ́ pé kò tọ̀nà láti káfẹ́sọ́nà rẹ̀ sọ́wọ́ fún wọn láàbúrò rẹ̀ àbẹ́gbọ̀n rẹ̀. ìyá wa èyí ò náà bójú mu. wọ́n bá ti wá jẹ́bẹ̀ kan lọ́ọ́ fọmọ mi méjèèjì nínú kọ́ faramọ́ tí kábíyèsí fẹ́ àbí o fún ẹlẹ́gbọ̀n rẹ̀ torí mi ò mọ tó jẹ́ ṣòro rẹ̀ nù rẹ̀. ìyá wa ẹ kọ́kọ́ bá wọn sọ́nà ẹ̀yin lọ́lọ́rọ̀ wọn. kódà bọ́ọ̀ bá gbọ́ tèmi èmi ò gbọ́ tiẹ̀ nígbà wọn bá wọlé dé ní èmi náà dúró dé wọn mo fẹ́ bá wọn lọ́rọ̀ tẹ́lẹ̀ ní sì fi kí ẹsẹ̀ kejì tó o ti gbọ́ ẹ̀ǹdẹ́ àbẹ́ẹ̀rẹ̀ nǹkan eré orí igi àṣekù ọmọ ẹdún àyà gbọ́n ògùngbẹ̀gbọ́n àyà ń tiro ògùngbẹ náà bẹ́ẹ̀. ojú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. bójú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. bójú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. nígbà bá torí àgbà bàjẹ́ àìmọ̀wá wù wọ́n ni. níbi bẹ́ni tá a fẹ̀yìntì ó bàjẹ́ ọyẹ́ ó wí fún ni. nígbà tí bàbá mi kábíyèsí tí wọ́n dẹnu ìfẹ́ kọ ọmọlẹ́wà ó yẹ kó lè ṣàlàyé fún wọn pé àfẹ́sọ́nà èmi adédìméjì lòun ẹni tá a kọ́ níkà tó hùwà ìkà. nígbà tí bàbá mi dẹnu ìfẹ́ kọ ọmọlẹ́wà mo rò bó yẹ kó sọ fún wọn pé àfẹ́sọ́nà èmi adédìméjì lòun. bí bàbá mi bá ní lọ́wọ́ ó já sí pé ọmọlẹ́wà náà dìfẹ́rù nù. bẹ́ẹ̀ ń tá a kọ́ níkà bá hùwà ìkà èyí ò túmọ̀ sí pé etí ń bẹ lódò òkun ẹni ńlá ṣiṣẹ́ tọ̀. dákun ọ̀sákàn kí ni tí wọ́n rò pé mo lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. kí ni tó fẹ́ ṣe lórí ẹyẹ tó ti fò. ó ti fò. ọba ti pàṣẹ bẹ́ẹ̀ ni ẹni tó sì pa fún ọkọ̀ kí ni tó fẹ́ ṣe lẹ́yìn kó o gbà fúngbà kí gbọ́ má bàa gba ọjà síbì kan. àti wípé kí ni tó fẹ́ fi ìyàwó méjì ṣe. ìyàwó méjì tí mo ti fẹ́ kàn tẹ́lẹ̀. èmi kọ́ ṣé lékelèké tẹ̀lé bá mi lórí òkun ni. bójú bá farabalẹ̀ dáadáa rí mú kedere. bójú bá farabalẹ̀ dáadáa rí mú kedere.
ìyá wa nìkan ló máa ń wọnú ìyẹ̀wò wa gbogbo ìgbà. Bí ìgbà wọn nìkan ló ní kábíyèsí. Gbogbo ẹ̀ náà rí báyìí. Àti ẹ̀mọ́ ìta fọwọ́ kàn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà rí báyìí àti ẹ̀mọ́. Irú ilé ìbáyìí. Kí la mọ̀ tó wà nù rẹ̀? Ọmọlẹ́wà. Nígbà tí wà láàfin. Ilé yẹn padà sórí. Orí ilé wa. Ní àbáwọ̀ sọ́lá. Ọgbọ́n mi padà bá ìṣẹ̀dá mi ló máa ṣe o. Ìfẹ́. Mọ́lẹ́wà, mo ti báyé jẹ́. Ó báyé jẹ́ lọ́nà wo? Ṣé bí wọ́n ló ń fọmọ ọba lédi méjì? O tún wá jẹ́ ó fọba. Nígbà tí àrẹ̀mọ ò jẹ́ kí n mọ ibi tí mo fẹ́ dojú ọ̀rọ̀ ayé mi kọ̀ọ̀kan. Nígbà tó bá dẹnu kan mí, mo sì jẹ́ wọn níhò. Ó ṣe wá lè. N ò tiẹ̀ le. Ṣé o mọ̀ pé kò ní dáa? Kán rémi àti ẹ̀ pọ̀. Kẹ́ni wọ́n máa kùn wá pọ̀. Bú yẹpẹ́ bí ìdání, mọ́dé bímọ. Àpètè. Níwọ̀n tí mo rò pé kí n wá yọ̀ fún ẹ. Wípé mo ti wọlé ọlá, pé mo ti wọlé ọlá. Wípé kó wá jọ̀wọ́ ọ̀tún mi. Kó wá jọlá, kó wá jọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Èmi ò pé n tó wí ọ̀dà. Àmọ́ n ò fẹ́. O ò fẹ́. Torí kí ni o? Ó dá ń gbà náà. Bó bá lò bá wa ṣe, àwa máa pọ̀ sókè rajà. Ọmọ Jàlọ. Olè olójú òkú. Ṣé wàá da kán láwa méjì kan máa fẹnu kùn á?
àbàṣàgbéjẹ́ mọ́ wá jẹ́rí gbẹ̀yìn ọ̀rọ̀ o jẹ́rí bí ọ̀rọ̀ já sí kò sóhun tá a ṣe ní kọ̀kọ̀ o á padà tún fara rí. ọ̀sákẹ̀rẹ̀ ojú rẹ rèé. ó mọ̀ tó jọ́ mẹ́ta bẹ́ẹ̀ni tí kò sì tọ́ yọjú sí mi. kò sí mo tàtàrí pàtàrí ta sínú ayé mi ni ó sì gbà mí lọ́jọ́ díẹ̀. ṣé dáadáa wà lóde. adúpẹ́ fẹ́lẹ́dùà adédìméjì mo wá dáfá ìwà pẹ̀lẹ́ fún ọ ni. ìbínú ò dá nǹkan ìwà pẹ̀lẹ́ ni bàbá ìwà àgbà tó níwà pẹ̀lẹ́ ohun gbogbo ló ní àjògbó ajátọ́ ajayé ifá gbìngbìn bí ẹni láyìn adé á fún iná tó lóun ó joyè àmọ́ o abù fún òun tó lóun ó joyè àmọ́ o adé á fún òṣùpá tó lóun ó joyè àmọ́ o iná bó o ti dáa tó aṣọ òní wà nínú abóṣùpá joyè àmọ́ o òun bó o ti dáa tó aṣọ òní wà nínú amóṣùpá joyè àmọ́ o. kò yé mi. omi ìjà kan ó ṣùṣù ìwọ ló sì bà ṣùgbọ́n ìbá dáa kó o ní ìwà pẹ̀lẹ́ torí oníwà pẹ̀lẹ́ ní jèrè ayé. ọ̀dà mo ti gbọ́ wọ́n wàá gbìyànjú láti yá ìwà lọ́wọ́ àdàbà wọ́n wàá mú ayé ẹyẹ oko wọ́n ò fi lo ayé. ó yá lọ gbé nǹkan àlejò mi wá. ọ̀dà mo ti gbọ́ bíi kí wàá ní kí n fún ọ. àrẹ̀mọ ó mọ̀ ọ́ tó bínúbínú kó lè táṣọ ọ̀hún. tó bínú kó lè táṣọ ọ̀hún yóò tọ̀sọ̀ torí mi náà rí i. máa fẹ́ bá kọ́ ó kádàrá ni ó ṣe máa fẹ́ bá kọ́ ó àyànmọ́ ni ó ṣe àkúnlẹ̀yàn ládàáyé bá kò yẹ kó dógún kò yẹ kó ní. kábíyèsí ó wà kábíyèsí. ìwà Tani. àrẹ̀mọ adédìméjì ni. Adédìméjì. bẹ́ẹ̀ ni kábíyèsí. kí ló gbódé. ẹ̀rù àrẹ̀mọ ló ń bà mí. ó dàbí ẹni wípé ojú àrẹ̀mọ ò kúrò lára mi. ọkàn Adédìméjì ò kúrò lára rẹ̀. bẹ́ẹ̀ ni kábíyèsí kó má lọ di pé èmi rẹ̀ ló máa kù láàfin. ìwọ Adédìméjì àkọlà sọlé agada inú àtọ sọ léyà rẹ̀ lọ wà àwò ṣé tí bàbá ń jẹ ọmọ náà kò fẹ́ tó láwùjọ àlè kìí ọmọ ẹ̀rọ òbí kí ni èrò ọkàn ẹ tó lórí ṣe. kábíyèsí mo fẹ́ kárẹ̀mọ yẹra fún wa. bẹ́ẹ̀ ni àwọn àlejò sọ́nà ọ̀nà tó jìn gan. ṣé yóò náà ní wọn. ṣé kò tó torí kábíyèsí. àṣẹ ti kú. kábíyèsí. tiẹ̀ lẹ́yìn díẹ̀. bọ́sì kò sí. kágbà gbogbo kí sọ́ọ́ta bò palẹ̀ gànlẹ̀ tó máa bẹ̀. ìwọ nìkan náà mi. bọ́ ọba ti rẹ̀. máa máa rí tó kókó ẹ̀sùn. kábíyèsí. ló dáa fún ọ. àṣẹ. ó bìbí ọ̀sán. àṣẹ. ó bìbí òru. àṣẹ. ọmọ yẹyẹ ń gbé aládì. àṣẹ. ọmọ wọn lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ dùn.
èmi ìwọ lù ọ̀pọ̀ tútù. àṣẹ o. Panu rẹ mọ́. Tani jẹ́ báwọn. Ọ̀sákàn lórúkọ mi. Ọ̀sákàn. Bẹ́ẹ̀ ni. Wo o ti gugire kọjá ewé lónìí. O ti dẹ́gbó kọjá ẹnu àlà. Yóò ní ní ku àkùtà rẹ̀ ó pin. Bàdàmọ́. Lẹ́yìn ọ̀la. Ètò orí kan jẹ́. Tó o bá dúró bí odò wọn kò dúró tó o bá dáwọ̀rẹ̀ bí odò wọn kò sàn. Irọ́ ló pa. Odò rẹ gbé kí odò lè parí. Ojú wẹgbẹ́ àgbà. Ìwọ. Kábíyèsí, yóò tu ọbí iná. Mo ti ṣèwádìí. Àbọ̀ ìwádìí mi ni pé àkọsẹ̀jayé ọmọ yín ò ní pé yóò padà dórí ipò àwọn bàbá rẹ̀ ní yàjóyàjó ó kájú àjọba ni. Àwo léyìí tó túmọ̀ sí wípé orí àpèrè bàbá mi tí mò ń wò lọ́kàn yìí tí n bá gorí ẹ̀ n ò ní pẹ́ lórí ẹ̀. Ó wá jọba ní kíákíá ni. Ìpínfà kàyídà ọmọ babaláwo. Ọ̀sán pẹ̀lẹ́ bí ẹni tọ̀run bọ̀ wáyé ayé. Agbẹ́yìn kù dé mọ́jú rù tó wù. Bọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó ní ibi kan àgbékà tó tún fẹ́. Ìrànlọ́wọ́ wo lè ṣe fún mi ní lórí? Àgbàdo gbọ́fà, àgbàdo gbọ́fà, a ní fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ọ̀nà àbáyọ wà. Àwo kí wá lọ́nà àbáyọ? Láàrín mi bàtà kí ló tún fẹ́? Ọ̀nà àbáyọ tó wà kàn fẹ́ lè díẹ̀ ni. Àmọ́ títa ríro báyìí là á kọlà. Ìyá ọmọ yín là á fi ṣe ètùtù fẹ̀bẹ̀rẹ̀ mi fún yín. Kò tán síbẹ̀ o. Ní ìgbà tẹ́ ẹ bá dórí ipò gẹ́gẹ́ bí ọba, olórí gbọ́dọ̀ pọ̀ láàfin. Nítorí pé ní inú àwọn olórí yìí láti mọ̀ ṣe ìràpadà fẹ̀bẹ̀rẹ̀ mi fún yín. Ní ó jẹ́ kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́. Ẹ gbó ẹ tọ́ níbi tẹ́ ẹ dàgbà dé. Ọmọ náà ó padà fi ilẹ̀ sórí àpèrè lọ. Omi gbóná wa gbọdọ̀ pẹ́ lẹ́nu. Bẹ́ẹ̀ àwọn owó sì gbọdọ̀ pẹ́ sàkéèké. A gbọdọ̀ ta kankan bí ọ̀fà mọ̀dù. Àrẹ̀mọ. Mo ń jáyé. Ó dá yín lójú wípé ọwọ́ ara yín lẹ túrò yìí. Ọwọ́ ara mi mi tù. Ó dàbà o. Kì í ṣe pé bóyá ẹran ni lọ rèé mú. Ẹnìkan kan ò sì rí nígbà tẹ́ ẹ mú. A kì í sóòsà lójú ọ̀fọ́n. Ẹnìkan kò rí mi. Ó yá ẹ máa wí gbogbo lọ́hùn báyìí. Gbogbo lọ́hùn. Ayéṣu dẹdẹ sí mo lè ń tẹ́lu o. Òkun náà bàbá síbà lọ́fà. Adébábọ́ lórí ikú ọmọ tí ń bẹ nípẹ̀kun òpópó tí wọ́n ní kó rúbọ nítorí ìṣẹ̀ṣẹ̀ tó kọ̀ tí ò rúbọ. Wọ́n ní kó mẹ́gogo kó fi fájá. Wọ́n ní kó mẹ́wẹ́ kó fi fágbó mọ̀mọ́. Wọ́n ní kó mú sinrin àgbàdo kó fi fábùkọ gàgàrà tí ń bẹ nídìí ọ̀gẹ̀gẹ́ o. Ní bàbá bá lanu kó tó lóní àwọn bá kó sí bàbá lẹ́nu. Ó ní ọ̀gẹ̀gẹ́ igi rẹ̀ o. Ọ̀gẹ̀gẹ́ o.
igi ọ̀la adéjú ìgbégun kí ọ̀la nífẹ̀ẹ́ o tí mọ́nì wàgbọ́ mọ́rí ànàmú tọ̀gà eégún ò ní jẹ ìyàgbọ́n kó ní képo orí ọmọ rẹ̀ pọ́ pọ́ pọ́. Mẹ́ta àádọ́ta létí ìrìnrọ̀ àti àpò àlọ́wọ́ àwùjọ kan ni yóò sọ̀rọ̀ yóò jèrè lórí ara rẹ̀ kéré délé èjì gbogbo ìwò àrẹ̀mọ ẹ forí ara yín kéré délé o. àṣẹ o. ẹ forí ara yín dádé. àṣẹ. ẹ forí ara yín dádé o. àṣẹ. ẹ dépò bàbá yín. àṣẹ. ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó ṣẹkúṣẹ báyìí ní tìlákọ̀ ọ̀sẹ̀ ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́ ó yá ilé koko báyìí ń tàgbé mẹ́ẹ̀ gbúdọ̀ wẹ̀yìn ó yá. Ìyá kéré mò ń mi o ìyá kéré mò ń mi o. Akunlẹ̀ yan ládàáyé bá abárodú jìnlẹ̀ dáadáa ni a ò bá ṣe jẹ́jẹ́ kálábárodú jìnlẹ̀ dáadáa ni a ò bá ṣàgbéjẹ́ mọ́ wọn jẹ́rí bẹ́ẹ̀ jẹ́rí bí ọ̀rọ̀ já sí kò sóhun tá a ṣe ní kọ̀kọ̀ o á padà tún fáráyé rí má ṣe lógun má mọ́ o á padà tún fáyé. Ìyá mi èṣù tẹ̀tẹ̀tẹ̀ èṣù kú ìyó sọnù ìyá mi ó ti rí mi ṣe àlọ́dẹ o. Táwọn oníṣẹ́ àlọ́dẹ àwọn oníṣẹ́ dé tòótọ́. Ọba Adéjú Ìgbé ni o. Ọba Adéjú Ìgbé ó fẹ́ borí ipò bàbá rẹ̀ lọ́rọ̀ oníṣẹ́ dé tòótọ́. Lọ́pọ̀ kádàrá rẹ̀ lọ́pọ̀ ayé rẹ̀ jẹ́ báyìí. Ìyá mi. Ẹ̀jẹ̀ mi ò gbọ́dọ̀ sí o. Ẹ̀jẹ̀ mi ò gbọ́dọ̀ sí o. Àbúrò àgbàdo ìjọ ẹ̀yọ̀ kọ́ńtà tí mo bá wà Ọba Adéjú Ìgbé àwọn oníṣẹ́rù rẹ̀ bá o kò sí ní ọba ìjọ. Ó ti dà ẹ bá ní kí láṣẹ láṣẹ wọn ọkàn mi lẹ́yìn ọkàn wọn kọ ní ti kọ̀rọ̀ wọn kọ ní tẹ̀gbẹ́ wọn kọ ní tàbí oníṣẹ́rù rẹ̀ bá. ẹ̀yin àgbààgbà ẹ̀yin bàbá mi kábíyè kí ló dé yín kábíyè bàbá mi mọ̀dánù kábíyè ìjọba sílẹ̀ ẹ kàdé òun ẹ̀wọ́n nìyí kábíyè bàbá ẹ gbà mí o wọ́n náà ní ẹ̀yin ẹ̀fọ́ ìjà. ṣe jẹ́jẹ́ kálábàárò onújìnlẹ̀ dáadáa ni a ò bá ṣàgbéjẹ́. ẹ̀jẹ̀ ló ń rò ká ní pé tiwa ni bàbá rẹ̀ ò yẹ lẹ́ni tí wọ́n ronú pa rẹ̀ ní ìṣẹ́jú kan ká pàjùbà sílẹ̀ déṣù wa lọ́lọ́ ká dórúkọ tó dàdọ́mọ ẹ̀yìn èmi ọ̀sá kan mo ti parí iṣẹ́ tó rí rán mi mo ń relé. ọ̀sá kan ọ̀dà mo sì lè rí fún ọ pé mo ṣetán láti fẹ́ ọ. èèwọ̀
kẹ́ranko mọ̀ sì ṣe èèyàn torí ọjọ́ kan ìjà torí ọjọ́ kan ìbínú kó mọ̀ di pé mọ̀ pé ẹranko lẹ́ranko lójú ara ilé ẹni. Kódà ṣé mo lè wá mọ̀ ìgbẹ́jú sí ọ? Rárá o ò lè dábìí igi tó ti rí mi mọ̀ mọ́ àyàfi tèmi ọ̀sá kan ọ̀bá fẹ́ rí ọ nìkan wọn ò tó rí ọ. Ọ̀sá kan yẹn mo fi lè lè wá ṣètò ìlànà mi. Àrẹ̀mọ Adédìméjì èmi ọ̀sá kan ti parí iṣẹ́ tó rí rán mi. Ọ̀sá kan rèbùdó rẹ̀ èmi lọ̀sá kan ẹbọra ọ̀rẹ́ Àrẹ̀mọ. Máa fẹ́ bá kọ́ ó, kádàrá ni ó ṣẹ. Máa fẹ́ bá kọ́ ó, àyànmọ́ ni ó ṣẹ. Àkúnlẹ̀yàn làdáyé bá, kò yẹ kó dógún, kò yẹ kó dìjà o, kò yẹ kó dọ̀tẹ̀ o bí rèé o. Àkúnlẹ̀yàn làdáyé bá, àbá ronú jinlẹ̀ dáadáa ni a ò bá ṣe jẹ́jẹ́. Kálábà ronú jinlẹ̀ dáadáa ni a ò bá ṣàgbéjẹ́ mọ́ wọn. Jẹ́rí gbẹ̀yìn ọ̀rọ̀ o, jẹ́rí bí ọ̀rọ̀ já sí. Kò sóhun tá a ṣe ní kọ̀kọ̀ o, á padà tún fáráyé rí. Má ṣe lógun má mọ̀, á padà tún fáyé